mìíràn ipá àtagbára agbára àtijọ́. kémi ò wá darapọ̀ mọ́ yín. ṣùgbọ́n dá mi lójú gbangba pé iná lé báyìí èwòrò yàkan yìí. bẹ́ẹ̀ ni. ẹ kó la kúrò lẹ́kọ̀ọ́ ẹ kó la. ẹ wo èmi ti pinnu ní tèmi pé mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú àfọ̀bàjẹ́ mọ́. bàbá o. Obade, Obade, àwọn. Ohunkóhun tí a bá kọ̀ lọ́nà kò gbọ́dọ̀ wà láàyè. Àwọn dà. Ibo la wà. Òjò náà pàpà bàtà apajẹwẹjẹwẹ etí ẹ̀ tó gbé ẹ̀yìn ìlú àdáyébá o. Abadé kàmí o. Mo dé bá a tẹrùtẹrù. Mo wọlé bá ọ ìbànújẹ́ wọlé tọ̀ ọ́. Mo wọlé tọ̀ ọ́. Orí ibú wọlé tọ̀ ọ́. Òfò àdánù á wọlé tọ̀ ọ́. Ẹ̀yin ọmọ ogun ẹ̀ sọ. Àgbàlagbà lẹ rí lọ́nà. Ikú ni o. Ọba Adékànmí ẹ ti ń so ọ̀kárí wọ́n fi yí ọ wípé ẹran yíyí ni à ń pè ní nàmà ọgbádùn mi tó. Kúrò nílé ọlá orí adé mi wà gbénu túbú wà ṣe o. Ẹ̀yin orí adé, ẹ̀yin ọrùn lẹ̀kẹ̀, ẹ dákun, kí ló gbórí adé yín dénú túbú? Àní kí ló gbórí adé yín dénú àkìtàn? Ṣé bí ẹ̀gbọ́ràn mi sọba aládé ayé yìí lọ sọ mí dèrò nù túbú. Mo rò pé mọ́gàjí ò lágbára lórí ayé mi. Mo rò pé mo lè dá ìjọba mi ṣe láìsí àtìlẹ́yìn mọ́gàjí. Mo wá fẹ́ yan ìjọba mìíràn fúnra mi. Àṣé tójú tìyẹ́ lápárò mọ́gàjí fi ń ríran. Èmi náà tí ìjókòó mo fẹ́ nasẹ̀ àfi yakata. Báyàká ni mọ́gàjí dì mí wọ́n dénú túbú yìí. Ó mà ṣe o.
ẹ̀yin ńkọ́ kí ló gbórí ẹ̀rẹ́ dénú túbú. lótìtọ́ láti inú ẹ̀jẹ̀ mo ti wà lábẹ́ ìṣàkóso mọ́gàjì. mo kàn jẹ́ ọba lásán ni mi ò ní àṣẹ kankan lórí àwọn ẹ̀tọ́ mi nítorí láti inú ẹ̀jẹ̀ ní àwọn baba ńlá mi ni ẹ ti fi mí sọ bàbá mọ́gàjì aládé àdé. tinú dààmú dẹnu wàhálà ó ní mo fi ń lo gbogbo ọjọ́ ayé mi. ìwọ̀nmọ́lárí ọba tí mo jẹ gan. ìwọ̀nmọ́lárí ọba tí mo jẹ. fẹ́ẹ́nù tèmi. ìlúgbìn débi mọ́ wà lónìí. àyè bí ńlá lélẹ́ yìí o. ọbabìnrin kí ló gbọ́rùn ilẹ̀kẹ̀ ìdè nù túbú. àbínú ẹ̀rọ ọjọ́ náà ní bí àná ọjọ́ tó a fi mí jọba àṣàdí ògún ohun ìpọ́njú ni wọ́n gbélé mi lórí ó sì pè ládì ògún àṣé ìlẹ̀kẹ̀ ìyọnu ni wọ́n fi bò mí lọ́rùn wọ́n sì pè nílẹ̀kẹ̀ yẹ. Mọ́gàjì sí ìlérí àtìlẹ́yìn fún mi. ṣùgbọ́n kò mú ìlérí náà ṣẹ. ẹni ó gbá mi nínú ìgbèkùn yìí. báwo ni wàá ṣe bọ́ ìgbèkùn yìí. èyí ń bẹ láwọn ní òsì nǹkan. alàgbà akínú agbẹ̀yìn náà nínú túbú yìí ẹ ṣàlàyé ara yín fún wa. èmi ó tó gẹ́mi tí ọba déhùn. alàgbà ẹ ṣàlàyé ara yín fún wa. nǹkan kan náà ló jogún adé nínú túbú yìí ṣùgbọ́n àfọ̀bàjẹ́ wa ṣọ̀tọ̀ọ̀tọ̀. àfọ̀bàjẹ́ wa ṣọ̀tọ̀ọ̀tọ̀. bẹ́ẹ̀ ni. bàbá àgbà ẹ mọ̀ pé iṣẹ́ kan kì í ṣàdédé ṣẹ́ lásán. bẹ́ẹ̀ sì ni àgbà tó ń làágùn ẹkún ló ń sun a rí wípé ọkàn yìí kò lélẹ̀ lórí ọ̀rọ̀ ọba Adékànmí. bàbá àgbà kí lẹ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ọba Adékànmí àbí ṣé bá ṣe máa wòran ni. lóòótọ́ ni ọkàn mi ò lélẹ̀ lórí ọ̀rọ̀ ọba Adékànmí ṣùgbọ́n kò sí ohun tí mo lè ṣe sí lọ́wọ́lọ́wọ́ báyìí. kí ló dé tí ò sí nǹkan tẹ́ ẹ lè ṣe ẹ mọ̀mọ̀ jẹ́ àwọ̀ ọ̀rọ̀ yìí ràn nítorí kò dáa ká finá sórí òrùlé sùn. ṣé bí òun fúnra rẹ̀ ló kọ ìjọba mi sílẹ̀ tó ní òun ti gbọ́n ó lóun ti tójú bọ́ ó lé mi ní ǹjẹ́ kí ọmọ adìẹ òun ó lórí àkìtàn lọ jẹ ọmọ adìẹ rẹ̀ sì ti bórí àkìtàn lọ jẹ àṣà ti gbé báwo la ṣe wá fẹ́ gbà lẹ́nu àṣà báyìí.
fún mi. ṣé ni wàhálà ẹ̀kọ́ ni màá kù sí báyìí? láìpẹ́ màá kù sí báyìí. tani ó gbà mí nínú wàhálà yìí? kò ṣàyájọ́ ẹ̀sẹ̀ lọ. kò yájọ́ ẹ̀sẹ̀ lọ. ọba adékànmí kò tí ì tán fún ọ ìrètí sì ń bẹ nígbẹ̀yìn rẹ ohun kan ní ọba adékànmí ságbà wípé o ṣàṣìṣe sì jẹ́wọ́ àṣìṣe rẹ kó o sì pinnu pé ò ní í ṣerú ẹ̀ mọ́. ẹ̀dùn bàbá ta ló ṣàṣìṣe irú ọ̀rọ̀ burúkú ò lè máa sọ lẹ́nu yẹn. ẹ̀rọ̀dà sẹ́yìn mọ̀ bí mo ti yọ jáde kúrò nílé túbú ni sẹ́yìn mo jẹ́ jáde nílé túbú ni. ẹ wo èmi ò lè máa ṣe lọ́bẹ̀ ẹnì kankan èmi ò lè ṣe lẹ́rú bẹ́ẹ̀ bàbá ẹnì kankan ẹnìkan ò lè má mú mi sè bí ẹrú. ṣùgbọ́n o lè ṣẹ́rú lábẹ́ májèlé bàṣẹ́jì òbí tí so lẹ́rùn. èmi ń ṣẹ́rú lábẹ́ májèlé èmi ò ṣẹ́rú lábẹ́ ẹnì kankan sẹ́ẹ̀ mọ́ sọ fún yín ta ní ṣẹ́rú lábẹ́ ẹ̀ta májèlé ta ń jẹ́ bẹ́ẹ̀. ìjọba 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 mìíràn ìjọba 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 mìíràn. kò jẹ́ rí bẹ́ẹ̀ kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ irú aláburúkú wo ni mo láì láti máa ṣe lábẹ́ ẹnìkan kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ òtítọ́ ni mo ń ṣe lábẹ́ mọ́gàjì ṣùgbọ́n ìjọba afọbajẹ gan tún ní lára ti ìjọba mọ́gàjì lọ bẹ́ẹ̀ yọba tiẹ̀ mọ bí ti ń lọ ó sì mọ bí tó ti ń bọ̀ gbọ́dọ̀ wà nǹkan ṣe sí. aṣàjèjì lára ipa ńlá ọwọ́ ńlá ìnira ìjẹgàba ipa ńlá ọwọ́ ńlá ìnira ìjẹgàba lótìtọ́ ipa ńlá ọwọ́ ńlá mo mọ̀ wípé mo wà nínú èdè mi ò ní òmìnira kankan. aṣàjèjì lára ẹni ìjọba mìíràn aṣàjèjì lára ẹni. kí ni àmì ọba tí ń bẹ lára mi? kí ni ìwúrí ẹlẹ́wọ̀n mi tó ṣàgó ọwọ́? agbára àtijọ́. ta ni ó gbà mí kúrò nù pápẹ́ mọ́gàjì? ìjọba agbára àtijọ́. ìjọba ò ìjọba mìíràn aṣàjèjì lára ẹni. níbo kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ kò jẹ́jẹ́ kò sì lè rí bẹ́ẹ̀ ni omi ò gbọ́dọ̀ tẹ̀yìn wọ̀gbìn mi lẹ́nu ṣé bẹ́ẹ̀ nso. èèwọ̀ ó tètè á sú mi bẹ́ẹ̀ ó ti rẹ ọkàn mi. èmi mọ̀ ti gba kámù mo ti gba kádàrá. rárá o lọ́gbàgbà kó gbà o. ẹnu ẹni là fi kọ́ méje lótìtọ́ ó ti sú èmi náà ó ti sú ọkàn mi. ẹ wo mo ti mọ ọ̀nà àbáyọ. ọ̀nà àbáyọ. ọ̀nà àbáyọ. kí ni ọ̀nà àbáyọ náà? ọ̀nà àbáyọ náà mo mú wá fún yín. mọ́gàjì látọjọ́ yìí fúnlẹ̀ fọ̀nà àbáyọ sí látijọ́ ẹ̀ tí ọba wọn wá ń di egun ẹran dípò ẹran tí ọba wọn wá wọ àkísà dípò aṣọ àrán ẹ̀wọ̀ ẹ mọ̀tàn wá ẹ wò ó mọ́gàjì àwa ti pinnu tiwa o pé a ó kọ̀yìn sí ìjọba yín. bẹ́ẹ̀ni ẹ lè ṣe bẹ́ẹ̀ ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kò sì lè rí bẹ́ẹ̀. ẹ jẹ́ n bi yín béèrè kan mo sì fẹ́ kẹ́ ẹ fi làákàyè kẹ́ ẹ fi dáhùn. ṣé tí wúrà ọ̀bá la iná kọjá kó la iná kọjá ṣé wúrà ń lè tàn
ẹ lè pè ní wúrà gidi. rárá o. àkókò líla iná kọjá yín nínú ààfin mi lẹ́la kọjá hùn. nítorí wàá kù báyìí kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa tàn lókù nígbà tẹ́ ẹ bá jáde lọ táwọn èèyàn rí yín wọn ò rí pé ẹ yàtọ̀ ìsọ̀rọ̀ sí yín ó yàtọ̀ ìpàṣẹ yín ó yàtọ̀ ìgbé ẹ bá bọ́ sí báyìí àṣẹ tẹ̀lé ni àbọ̀rọ̀ mi ò yẹ yín. ó ti yé wa. ó ti kẹ́ ẹ wá máa jáde lọ báyìí nílẹ̀ ẹ wá ní sùúrù ẹ ní sùúrù ẹ kú oríire àsìkò tẹ́ ẹ máa lọ lérè mo tú yín lẹ̀. àwa ò lọ́ọ̀bì kankan mọ́ o Mágàjí. àwa ò lọ́ọ̀bì kankan mọ́ ó ti tẹ́ wa lọ́rùn báyìí. bẹ́ẹ̀ ni a lọ́ọ̀bì kankan mọ́. ó yà ń lẹ́nu. wọ́n ní kárí àpọ̀ ìyẹni ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀ lọ kò sí ìyọnu kájọ máa gba fàájì níyà yín ẹ̀yin tẹ́ ẹ sì fẹ́ máa lọ mo tú yín lẹ̀ ṣùgbọ́n ẹ wá ní sùúrù ẹ ní lọ lásán n ó fún yín ní àwọn ọmọ mi tẹ́ ẹ máa mú fọ sáyà yóò jẹ́ àyàbá yín. ẹ wà ayé ẹ wà ọkàn ẹ wà ojú ó yẹ máa bọ̀ lọ́dọ̀ mi ní. bàbá àtìkò. bàbá o. bàbá o. ẹ wà ayé bàbá mi. láti òní lọ n ó fún ọ láyàbá. ẹ wà ayé ó bá mi. mo fi ọ fún ọba Adékànmí. bá a lọ lé. ẹ ṣe wo olólùfẹ́ mi ọ̀wọ́ àbára wa pẹ́. ọ̀kàrì ẹ wà ọkàn ọ̀kàrì ọmọ mi àtàtà ẹ̀yin lójú èmi Mọ́gàjí mo fi ọ ṣe ayaba fún ọba Adébọ̀wálé. èmi nìkan. àbórí kan ó tún kù ní ẹwà ojú. ó bàbá mi. ọ̀kàrì ọ wà máa tẹ̀lé ọba Adégòkè lọ gẹ́gẹ́ bí ayaba. ẹ ṣé o. ẹ gbádùn pẹ́. ẹ dúró ikú gbàgbé rẹ àrùn gbàgbé rẹ. kí ni mo ṣe o. n ó nu ọ̀nù ìgbà tó bá ẹ sọ̀kalẹ̀ sí ààfin rẹ ọba kọ́ mi lé àbọ̀rọ̀ mi ò yé ọ ẹ máa lọ gbádùn. àwa ni bàbá Mọ́gàjí a ní láti dúpẹ́ lọ́wọ́ yín a dúpẹ́ gidigidi gan-an fún tẹ́ ẹ ṣe fún wa yìí. ẹ wò ó àwa ti fẹ́ bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ a fẹ́ ìjọba yín mọ́ pé à ń fẹ́ ìjọba mìíràn. ẹ wá gbọ́ ẹ wà ayé. mo fẹ́ jayé jadùn ní lárí bí mo bá dogun dọ̀gbọ̀n ní kí wá ní ewu ń bẹ lọ́nà lóko ló ń jẹ́ tówó ta dùn ayé máa ń dágbére ẹni bá ní Jésù nìkan ló yege. ọmọ mi àtàtà lẹ́sẹ̀. bàbá àgbà ti kọ́ ṣe kété tí ìmísí ń wọnú àwọn lọ́balọ́ba wọ̀nyí iye wọn ṣí wípé àwọn wà nínú ìgbèkùn bẹ́ẹ̀ ni wọ́n sì rí wípé àwọn ń bẹ nínú ìgbèkùn bí wọ́n ṣe rí báyìí ni mo wọlé mo yọ wọlé kẹ́lẹ́kẹ́lẹ́ ṣùgbọ́n ṣe ni àwọn ikọ̀ májèlé á ojú ọ̀nà gágá kò pẹ́ kó jìnnà ní májèlé dé tí wọ́n ń pè ní Mọ́gàjí pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀tàn àti ọ̀rọ̀ tó kún fún májèlé nínú ló bá sílẹ̀ sí ọkàn lọ́balọ́ba. ọ̀nà wo lágbà tú àṣírí májèlé fún àwọn lọ́balọ́ba gbogbo. ó káre
ó kú iṣẹ́ takuntakun ṣùgbọ́n o mo ti fi fún àwọn lọ́balọ́ba láti yan èyí tó bá wù wọ́n ìbá ṣe iye tàbí ikú mo sì dúró ní ẹnu ilẹ̀kùn wọn mò ń kan ilẹ̀kùn ọkàn wọn bí ẹnikẹ́ni bá ṣí ilẹ̀kùn ọkàn rẹ̀ fún mi n ó wọlé tọ̀ n ó sì máa bá jẹun àti òun pẹ̀lú mi ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá ṣe ilẹ̀kùn ọkàn rẹ̀ pínpín tí kò ṣí fún mi ó ṣì ara rẹ̀ níkà. bàbá ẹ ṣàánú ẹ jẹ́ kí àánú ṣògo lórí ìdájọ́. bọ́ba jíròrò bàbá mo ti sọ fún ọ ṣáájú wípé ohun gbogbo tó wà lábẹ́ ọ̀run ní ìgbà tí àkókò ń bẹ fún bí ẹnikẹ́ni bá wá mi ní títọ́ títọ́ ni wọ́n fi ara mi hàn fún bí ẹnikẹ́ni bá sì wá mi ní wíwọ́ ni wọ́n fi ara mi hàn fún wo ìwọ mọ́ka rẹ tẹ̀síwájú. Ìjọba Miran alóhùn àtúrà ìjọba Miran bá dé bá ní àdógún ìjọba Miran yéyé a ó ti ṣe. Ojú la rí kò sẹ́ni tó rí inú ṣe bí bàbá kúrò ńlá. mo mọ̀ pé kò sẹ́yìn yín àmúbàmí ọba adékànmí kò fi gbogbo ara fún mi rárá àti rárá ni ó kàn dá mi síbo ni. ọmọ mi àtàtà ọkàrí. báwo tí ibi ètè Elédùmarè kò mọ ayé èèyàn kọjú ògo tó dé má yọra ẹ lẹ́nu so rọ́bà adékànmí tèmi ní í ṣe so orí ọ̀pá Elédùmarè fún ayé rẹ̀ ìkáwé mi kìíní ìlọ́wà bẹ́ẹ̀ ni mo sọ fún ọ nítorí ìdí èyí sórí ọ̀wọ́ ń tọ́kàn láti ṣe èyí ni pé ojúṣe tá a gbé fún ọ iṣẹ́ tó o lọ ṣe ní ọba adékànmí ṣe mú ṣàlóògùn tó o bá wẹ̀yìn rẹ báyìí èmi lórí o. ẹ ṣeun bàbá bá mi mo jẹ́rìí yín tẹ́lẹ̀ náà mo mọ̀ pé ní tì mí lójú ẹ tì mí lẹ́yìn gangan báyìí ni mo mọ̀ pé ní fi mí sílẹ̀ nígbà kankan bí ìgbà ẹkẹ́ ti ń fọwọ́ tilé tí ìgbà láàmú sì ń fọwọ́ tògiri pẹ̀lú ìṣọ̀kan àti ìrànlọ́wọ́ yín iṣẹ́ kù mí dájú nínú ilé ọba adékànmí. gbogbo ohun tó o bá sì mọ̀ pé o nílò tí ń fi ṣèrànlọ́wọ́ fún ọ tíṣẹ́ rí ó fi jọ̀hún nínú ilé ọba adékànmí bí ìlọ ìmí kìíní. tó ẹ ṣeun bàbá mo dúpẹ́ ẹ wá jẹ́ tètè máa lọ nítorí ọba adékànmí kí n lè ṣètò oúnjẹ tó dára fún un lásìkò. mo sá ti tẹ lọ́rùn. ó dá o mo rí yín ná. ọ̀kárí ó dàbọ̀. Ìjọba Miran alóhùn àtúrà ìjọba Miran bá dé bá ní àdógún ìjọba Miran. nítorí kíni ọba ṣáà ni mí ẹ̀dùn níbo gan-an ni ikọ̀ ọba mi wà débi pé ìfẹ́ mi ò ní wá sínú sẹ́ yàtọ̀ sí ti mọ́gàjì lè wá ha mi gágá tó báyìí ẹ gbọ́ ni ọba mọ̀ ló ń sọ̀rọ̀ ọba ọ̀hún dà ọba kọ́ ọba ni èmi náà ẹ̀ṣẹ̀ ṣe mí mo dẹ́ni àbùkù mo dẹ́ni ẹ̀tẹ́. ọba àbí kí ló ń pe ara rẹ á fún wa ní àṣẹ kẹ́nikẹ́ni tàbí ẹ̀dùn kankan kó wọ inú ààfin wa. kábíyèsí kí ló dé tọ́gbà yín fi ń ṣòro bí èwe báyìí àwọn ẹ̀ṣọ́ yìí wà láti dáàbò bò yín ni. dáàbò bò mí. nítorí káṣáyé má bàa gbé yín lọ ni. tí wọ́n bá wà fún ààbò mi ni wọ́n wà há mi gágá tó báyìí. kábíyèsí níbo lẹ́yìn náà lọ níbo lẹ́yìn náà lọ.
ẹ wò kábíyèsí olólùfẹ́ mi ọ̀wọ́n mo ti ṣètò oúnjẹ tó dára sílẹ̀ fún yín lẹ́yìn oúnjẹ mo wá ti tún ibùsùn mi ṣe fún ìgbáyégbádùn yín. ẹ wá ayé n tó fi máa dá lọ́nà mi. olólùfẹ́ mi ọ̀wọ́n. ó yà ní sáwọn dáadáa ẹ. ẹ jẹ́ mo wọlé lẹ jẹ́ mo wọlé lẹ. lálága ìmọ̀ràn ayé ìjọba mìíràn kí làwọn mọ̀ tá ó ṣe. ẹwà ọkàn ọmọ mi tòótọ́ ẹ̀yin lójú mi pàtàkì ọ̀kàrẹ̀ òkú iṣẹ́ àgbèrè ọ̀gá ọmọ ọmọ yàóró ọmọ àfàjìgùndún gbárùgbòrègbòrè ijó ògùn làyà kálárúgbó palárúgbó ẹ̀ mọ́ òní là á sọ̀rọ̀ olé wa òní là á kì í sasara bàgbó kó ní rere ó pa rere kó ní rere ó pa rere kẹ́nikẹ́ni mọ́ gbòde bàbá mi lọ wọ́n nítorí ìkíni wọ́n nítorí kúrúkúsú ìwọ ni tiwọ́ kù tiwọ́ òkú mọ́jèlékun mẹ́fà lápò bàbá mi òkú iṣẹ́ takuntakun lórí ọba adébọ̀wálé mo gbọ́rọ̀ yín bó ṣe ń fi gbogbo nǹkan tẹ́ lọ́rùn ọ̀kárì yóò yẹ ọ. àṣẹ lójú ọ sí. àṣẹ. ọjọ́ mi lójú pọ̀ mo á ń ronú pé kí ni n ó ṣe fún ọ o. tó bá rí bẹ́ẹ̀ mo fi ìpele méjì mo fi kún ipò rẹ mo gbé ọ ga nípele méjì yóò yẹ ọ. ẹ ṣeun gan-an. ọ̀kárì. bàbá mi mo dúpẹ́ púpọ̀ púpọ̀ ẹ kú iṣẹ́ takuntakun lórí ọba adébọ̀wálé ohun gbogbo tí ọkàn rẹ̀ bá fẹ́ ni ó máa ń ṣe nítorí pé mo fi ohun gbogbo tẹ́ lọ́rùn bàbá kódà kò bìkítà lórí ẹ̀rí ọkàn rárá bàbá ọwọ́ wa ti wá ń rókè ọwọ́ wa ti rókè lórí ọba adébọ̀wálé ẹ kú iṣẹ́ takuntakun. ọ̀kárì ọ̀kárì yóò ju ọ sí. ìjọba mìíràn alóhùn àtúrà ìjọba mìíràn bá dé bá ní àdógún ìjọba mìíràn yéyé ọ̀gbẹ́ni ó mọ nǹkan níbi tó wà yìí. ìjọba fi sínú o. ìjọba mìíràn lọ́dọ̀ tọwọ́ rẹ o. nílé sí nílé bàbá o. ìdánwò bá dé ọlọ́gbọ́n kan ò lè gbọ́n mọ́. ìwọ náà onífẹ̀ẹ́ sí. ìrànfọ́jú ń fọ̀nà ayé o. òpònú lálága ìmọ̀ràn ayé. ìjọba mìíràn kí làwa mọ̀ tá ó ṣe. ìjọba yẹlẹ ó lè Jésù àgbàní. ìjọba yẹlẹ ó lè Jésù àgbàní. ìjọba mìíràn. bọ́dà ẹ padà. adùn ayé kì í tayọ. ayé máa nígbà. adùn ayé kì í tayọ. ayé kì í tọ́ni. ojú la rí kò sẹ́ni tó rínú ṣé bígbà bá kùnà ládèrè agbára rẹ̀ ka ìwọ láyé ń fẹ́ ikú wọlé rẹ̀ ò ní pápín ẹ̀mí inú rẹ̀ lè rè fọ́lọ́run. ojú la rí kò sẹ́ni tó rínú ṣé bígbà bá kùnà ládèrè agbára rẹ̀ ka ìwọ láyé ń fẹ́ ikú wọlé rẹ̀ ò yí pápín ẹ̀mí inú rẹ̀ lè rè fọ́lọ́run. adùn ayé máa nígbà. adùn ayé máa nígbà o. ayé kì í tọ́ni. adùn ayé máa nígbà. adùn ayé máa nígbà. ayé kì í tọ́ni. irú kẹrẹ mi dà.
ló bá wọ̀ báyìí. ẹ wo ẹ̀yin aṣọ́bodè ẹ dákun ẹ̀yin aṣọ́bodè ẹ dákun a fẹ́ fojú rinjú pẹ̀lú ọba adékànmí ni. àṣẹ ti ọ̀dọ̀ mọ́gàjì wọ́n ní pé kò gbọdọ̀ sí àyè fún ìwọlé tàbí ìjáde. bí ikú wọlé rẹ̀ ò ní pápín ẹ̀mí inú rẹ̀ lè rè fọlọ́run. adùn ayé mo fẹ́ jayé jadùn yín lárí bí mo bá dogun dọ̀gbọ̀n ní kí wá ní ewu ń bẹ lọ́nà lóko ló ń jẹ́ tówó tadùn ayé máa ń dágbére ẹni bá ní Jésù nìkan ló yege. mo fẹ́ jayé jadùn yín lárí bí mo bá dogun dọ̀gbọ̀n ní kí wá ní ewu ń bẹ lọ́nà lóko ló ń jẹ́ tówó tadùn ayé máa ń dágbére ẹni bá ní Jésù nìkan ló yege. adùn ayé máa nígbà. adùn ayé ayé tó ní. adùn ayé kì í tayọ. ayé máa nígbà. adùn ayé kì í tayọ. ayé kì í tó ní. ojúlárí kò sẹ́ni tó rínú ṣe gbígbà bá kú ládèrè agbára rẹ̀ ka ìwọ láyé ń fẹ́ ikú wọlé rẹ̀ ò ní pápín ẹ̀mí inú rẹ̀ lè rè fọlọ́run. ojúlárí kò sẹ́ni tó rínú ṣe gbígbà bá kú ládèrè agbára rẹ̀ ka ìwọ láyé ń fẹ́ ikú wọlé rẹ̀ ò yí pápín ẹ̀mí inú rẹ̀ lè rè fọlọ́run. adùn ayé máa nígbà. adùn ayé máa nígbà o. ayé kì í tó ní. adùn ayé máa nígbà. adùn ayé máa nígbà. ayé kì í tó ní. adùn ayé kì í tó ní. adùn ayé máa nígbà o. ayé máa nígbà. adùn ayé kì í tó ní. ayé kì í tó ní. adùn ayé máa nígbà o. ayé máa nígbà. adùn ayé kì í tó ní. adùn ayé máa nígbà o. ayé máa nígbà. adùn ayé kì í tó ní. adùn ayé. adùn ayé mo fẹ́ jayé jadùn yín lárí bí mo bá dogun dọ̀gbọ̀n ní kí wá ní ewu ń bẹ lọ́nà lóko ló ń jẹ́ tówó tadùn ayé máa ń dágbére ẹni bá ní Jésù nìkan ló yege. mo fẹ́ jayé jadùn yín lárí bí mo bá dogun dọ̀gbọ̀n ní kí wá ní ewu ń bẹ lọ́nà lóko ló ń jẹ́ tówó tadùn ayé máa ń dágbére ẹni bá ní Jésù nìkan ló yege.